tún kí wa lónìí gbogbo etí tí ó tún máa gbọ́ wa wípé ẹ kú àsán, ẹ kú àárọ̀, ẹ kú àṣálẹ́ ní gbogbo ilẹ̀kílẹ̀ tẹ́ ó ti máa wò wá. Ilé yín ti dá, ọ̀dẹ̀dẹ̀ yín sì ti tòrò, àbúrú ò ní ráàyè níbẹ̀. Ọ̀sán lẹ́yìn wà ní tàbí àṣálẹ́, mo fẹ́ ká farabalẹ̀ tún gbọ́ ìmọ̀ràn mi. Ó pé gbogbo ẹ̀yin onímọ̀, ẹ̀yin ọlọ́gbọ́n, pé kẹ́ ẹ yọjú sí mi. Ẹ farabalẹ̀ jókòó ká tún jọ gbé yìí yẹ̀wò. Ohun méjì tí mo fẹ́ sọ nípa rẹ̀ rèé, òun náà ni àbùkù àti ẹ̀tẹ́. Kì í dédé yálé ẹni, àwọn èèyàn ò sì fẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ràn rẹ̀ ṣùgbọ́n máa ń fọwọ́ fà á. Bẹ́nìyàn ò bá pe ẹ̀tẹ́, ẹ̀tẹ́ yìí dọ́dọ̀ ẹni. Bẹ́nìyàn ò bá sì pe àbùkù kò ní kànyàn. Ṣẹ mọ̀ wípé ohun tẹ́nìyàn bá pè nínú méjèèjì yìí, wọ́n máa ń tẹ̀lé ra wọn ni. Ọ̀kan á síwájú, kí ló ń fa àbùkù? Nípa àìlè ní sùúrù, nípa àìlè gbọ́ ohun táyé ń wí, ó máa ń mábùkù wá. Nípa ìnítẹ̀lọ́rùn gan wà ńbẹ̀, nípa ojú kòkòrò náà. Ohun tẹ́nìyàn bá ṣáà ti ń ṣe tí wọ́n ní kó dẹ́kun, tí ò lè dẹ́kun rẹ̀, ó ń nawọ́ pe àbùkù. Àbùkù yìí ṣe ohun tó dédé ń wọlé ẹni. Ní báyìí, ìtàn kankan ni ń bá sọ fún wa. Òun náà ni ẹyẹ kan, ṣùgbọ́n kò sí ààyè fún mi. Nígbà tó bá yá n ó máa sọ. Àmọ́ mo bẹ̀ wá, àwa tá ò bá ti fábùkù, a bá ti tètè jáwọ́ nínú ká wí, kó má gbọ́, ká sọ̀rọ̀ fún un, kó má gbà. Àìgbọ́ àtàìgbà a máa mábùkù wá. Ẹ wá wo ẹ̀tẹ́. Níjọ́ tán bá ní lágbájá síwọ́ nínú ohun tó ń ṣe, tí ò lè síwọ́ ńbẹ̀, kò sì dùn máwọn ènìyàn nínú, ó padà bọ̀ wá tẹ́ nu. Tó bá sì ti tẹ́ tán, kó máa retí àbùkù lókù. Lẹ́yìn àbùkù, kò tún sí nǹkan míì tá tún lè pè mọ́, àbùkù ló tún kù. Èmi àti ẹ̀, a ò ní kábùkù. Ohun tá bá yáa ń ṣe tí ò bá ti tọ́, ẹ jẹ́ ká dáwọ́ kúrò ńbẹ̀. Ẹni tá bá ń rìn tí ò bá ti tọ̀nà, ẹ jẹ́ ká mú ojú kúrò.